Ẹ́kísódù orí 9 láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 15. Nígbà náà ni Olúwa wí fún Mósè pé, wọlé tọ̀ Fáráò lọ kí o sì wí fún un pé, báyìí ni Olúwa Ọlọ́run àwọn Hébérù wí, jẹ́ kí àwọn ènìyàn mi kí ó lọ kí wọ́n lè sìn mí. Nítorí pé bí ìwọ bá kọ̀ láti jẹ́ kí wọ́n lọ, tí ìwọ sì dá wọn dúró síbẹ̀, kíyèsí ọwọ́ Olúwa ń bẹ lára ẹran ọ̀sìn rẹ tí ń bẹ lé oko, lára ẹṣin, lára kẹ́tẹ́kẹ́tẹ́, lára ìbákasíẹ̀, lára àwọ̀ màálù àti lára àgbò àgùntàn wọn ni àjàkálẹ̀ àrùn búburú ń bọ̀. Olúwa yóò sì pààlà sí agbede méjì ẹran ọ̀sìn Ísírẹ́lì àti ẹran ọ̀sìn Íjíbítì. Kò sí ohun kan tí yóò kú nínú gbogbo èyí tí í ṣe ti àwọn ọmọ Ísírẹ́lì. Olúwa sì dá àkókò kan wípé ní ọ̀la ni Olúwa yóò ṣe nǹkan yìí ní ilẹ̀ yìí. Olúwa sì ṣe nǹkan náà ní ijọ́ kejì. Gbogbo ẹran ọ̀sìn Íjíbítì sì kú, ṣùgbọ́n nínú ẹran ọ̀sìn àwọn ọmọ Ísírẹ́lì ọ̀kan ṣoṣo kò sì kú. Fáráò sì ránṣẹ́ sí kíyèsí ọ̀kan ṣoṣo kò kú nínú ẹran ọ̀sìn àwọn ọmọ Ísírẹ́lì. Àyà Fáráò sì le, kò sì jẹ́ kí àwọn ènìyàn náà kí ó lọ. Olúwa sì wí fún Mósè àti fún Áárónì pé, bu ìkúnwọ́ eérú nínú ìléru kí Mósè kí ó kù sí ojú ọ̀run lé ojú Fáráò. Yóò sì di ekuru lẹ́búlẹ́bú ní gbogbo ilẹ̀ Íjíbítì. Yóò sì di owó tí yóò máa tú pẹ̀lú ìléròrò lára rẹ̀ àti lára ẹran ká gbogbo ilẹ̀ Íjíbítì. Wọ́n sì bu eérú nínú ìléru, wọ́n dúró níwájú Fáráò. Mósè sì kú sí òkè ọ̀run, ó sì di owó tí ó ń tú jáde pẹ̀lú ìléròrò lára ènìyàn àti lára ẹran. Àwọn alálùpàídà kò sì lè dúró níwájú Mósè nítorí owó wọn ni, nítorí owó náà wà lára àwọn alálùpàídà àti lára gbogbo àwọn ará Íjíbítì. Olúwa sì mú àyà Fáráò le, kò sì gbọ́ tiwọn bí Olúwa ti sọ fún Mósè. Olúwa sì wí fún Mósè pé, dìde ní kùtùkùtù òwúrọ̀, kí o sì dúró níwájú Fáráò, kí o sì wí fún un pé, báyìí ni Olúwa Ọlọ́run àwọn Hébérù wí, jẹ́ kí àwọn ènìyàn mi kí ó lọ kí wọ́n lè sìn mí. Nítorí ìgbà yìí ni èmi ò rán gbogbo ìyọ́nú mi sí àyà rẹ, àti sára àwọn ìránṣẹ́ rẹ àti sára àwọn ènìyàn rẹ, kí ìwọ kí ó lè mọ̀ pé kò sí ẹlòmíràn bí èmi ní gbogbo ayé. Nítorí nísinsìnyí èmi ìbá na ọwọ́ mi, kí èmi kí ó lè fi àjàkálẹ̀ àrùn wọ̀ àti àwọn ènìyàn rẹ, àbá sì ti ké ọ kúrò lórí ilẹ̀. Ṣùgbọ́n nítorí èyí pàápàá ni èmi ṣe mú ọ dúró láti fi agbára mi hàn lára rẹ, àti kí a lè ròyìn orúkọ mi ká gbogbo ayé. Títí di ìsinsìnyí ìwọ ń gbé ara rẹ ga sí àwọn ènìyàn mi pé ìwọ kì yóò jẹ́ kí wọn kí ó lọ. Kíyèsí ní ọ̀la lé àkókò yìí ni èmi ò mú ọ̀pọ̀ yìnyín rọ̀ sí ilẹ̀, irú èyí tí kò tíì sí ní Íjíbítì láti ìpilẹ̀ṣẹ̀ rẹ̀ títí ó fi di ìsinsìnyí. Ǹjẹ́ nísinsìnyí ránṣẹ́ kí o sì kó ẹran rẹ bọ̀ àti ohun gbogbo tí o ní nínú oko, nítorí olúkúlùkù ènìyàn àti ẹran tí a bá rí lé oko tí a kò sì mú bọ̀ wá ilé, yìnyín yóò bọ́ lù wọ́n, wọn ó sì kú. Ẹni tí ó bẹ̀rù ọ̀rọ̀ Olúwa nínú àwọn ìránṣẹ́ Fáráò mú kí àwọn ìránṣẹ́ rẹ̀ àti àwọn ẹran ọ̀sìn rẹ̀ sá padà wá ilé. Ẹni tí kò sì ka ọ̀rọ̀ Olúwa sí jọ̀wọ́ àwọn ìránṣẹ́ rẹ̀ àti àwọn ẹran ọ̀sìn rẹ̀ sí oko. Olúwa sì sọ fún Mósè pé, na ọwọ́ rẹ sí òkè ọ̀run, kí yìnyín kí ó lè bọ́ sí gbogbo ilẹ̀ Íjíbítì, sára ènìyàn àti sára ẹranko àti sára ewéko ìgbẹ́ gbogbo, já gbogbo ilẹ̀ Íjíbítì. Mósè sì na ọ̀pá rẹ̀ sí ọ̀run, Olúwa sì rán àrá àti yìnyín, iná náà sì ń jó lórí ilẹ̀, Olúwa sì rọ yìnyín sórí ilẹ̀ Íjíbítì. Yìnyín sì bọ́, iná sì dàpọ̀ mọ́ yìnyín náà, ó papọ̀ jù, irú rẹ̀ kò sì rí ní gbogbo ilẹ̀ Íjíbítì àti ìgbà tí ó fi di orílẹ̀-èdè. Yìnyín náà sì lu ohun gbogbo tí ó wà nínú oko bolẹ̀, àti ènìyàn àti ẹranko já gbogbo ilẹ̀ Íjíbítì. Yìnyín náà sì lu gbogbo ewéko bolẹ̀, ó sì fa gbogbo igi ìgbẹ́ ya. Ní kìkì ilẹ̀ Góṣẹ́nì, níbi tí àwọn ọmọ Ísírẹ́lì gbé wà ni yìnyín kò sí. Fáráò sì ránṣẹ́, ó sì pe Mósè àti Áárónì, ó sì wí fún wọn pé, èmi ṣẹ̀ nígbà yìí, Olúwa li olódodo, ẹni búburú sì li èmi àti àwọn ènìyàn mi. Ẹ bẹ̀ Olúwa kí àrá ńlá àti yìnyín wọ̀nyí kí ó má ṣe sí mọ́, èmi ò sì jẹ́ kí ẹ máa lọ, ẹ kì yóò sì dúró mọ́. Mósè sì wí fún un pé, bí mo bá ti jáde ní ìlú, èmi ò tẹ ọwọ́ mi sí Olúwa, àrá yóò sì dá, bẹ́ẹ̀ ni yìnyín kì yóò sí mọ́, kí ìwọ kí ó lè mọ̀ pé ti Olúwa lé ayé. Ṣùgbọ́n bí ó ṣe tìrẹ ni àti ti àwọn ìránṣẹ́ rẹ, èmi mọ̀ pé síbẹ̀ ẹ̀yin kò tíì bẹ̀rù Olúwa Ọlọ́run. A sì lu ọ̀gbọ̀ àti ọkà báálì bolẹ̀, nítorí ọkà báálì wà ní ìpẹ́, ọ̀gbọ̀ sì rújì, ṣùgbọ́n àlìkámà àti ọkà
ni a kò lù bolẹ̀ nítorí tí wọn kò tí ì dàgbà. Mósè sì jáde kúrò lọ́dọ̀ Fáráò sẹ́yìn ìlú, ó sì tẹ ọwọ́ rẹ̀ sí Olúwa, àrá àti yìnyín sì dá, bẹ́ẹ̀ ni òjò kò sì rọ̀ sí ilẹ̀ mọ́. Nígbà tí Fáráò rí i pé òjò àti yìnyín àti àrá dá, ó ṣẹ́ sí i, ó sì ṣe àyà le, òun àti àwọn ìránṣẹ́ rẹ̀. Àyà Fáráò sì le, bẹ́ẹ̀ ni kò sì jẹ́ kí àwọn ọmọ Ísírẹ́lì kí ó lọ, bí Olúwa ti wí láti ọwọ́ Mósè.